tọ́ ìjẹ́ mú kí wa lẹ́ẹ̀kan sí pé ẹ káàbọ̀ sórí ètò a kú òpin ọ̀sẹ̀. Kí ni ohun tí a fẹ́ bá wa sọ lénìí? Òun ni ìgbìyànjú nínú ayé. Kí gan ni à ń pè ní ìgbìyànjú? Báwo ni ìgbìyànjú ṣe jẹ́ nínú ìrìn àjò ẹ̀dá? Ìgbìyànjú jẹ́ ohun tí ẹ̀dá gbọ́dọ̀ ṣe láti lè gòkè síbi gíga. Ìgbìyànjú jẹ́ ohun tí ẹ̀dá gbọ́dọ̀ ṣe torí ọjọ́ ọ̀la, torí alẹ́ ẹni. Ìgbìyànjú ni ó máa ń mú ẹ̀dá gòkè. Kí ni ìgbìyànjú tí à ń ṣe? Kí ni àfojúsùn wa? Kí gan ni èròǹgbà wa? Ìgbìyànjú yìí ni ó gbé wa débi àfojúsùn wa. Ìgbìyànjú yìí ni ó gbé wa débi èròǹgbà wa. Tá máa sọ nípa ìgbìyànjú, ọ̀nà wo ni à ń gbà ṣe ìgbìyànjú? Ṣé ọ̀nà tó dára ni àbí ìdàkejì? Nítorí wípé wọ́n jẹ́ kó wa wípé bí èèyàn bá mú iṣẹ́ jẹ kò lè mú ìṣẹ́ jẹ. Èèyàn dá gbọ́dọ̀ gbìyànjú nínú ayé láti lè gòkè. Ẹ̀dá gbọ́dọ̀ gbìyànjú nínú ayé láti lè dé ibi gíga. Èèyàn ò lè ṣe oríire láyé yìí láì pé bí èèyàn bá fi ìgbìyànjú kún. Bí èèyàn bá jẹ́ oníṣẹ́ ọwọ́, èèyàn gbọ́dọ̀ gbìyànjú. Iṣẹ́ ìjọba a gbọ́dọ̀ gbìyànjú. Kódà olóṣìṣẹ́ àdáni èèyàn gbọ́dọ̀ gbìyànjú. Ìgbìyànjú yìí ni Ọlọ́run máa ń fi ìbùkún sí. Ìgbìyànjú yìí ni Ọlọ́run máa ń fi èrè sí. Ìgbìyànjú wa Ọlọ́run á fi èrè sí. Ẹ jẹ́ ká gbìyànjú láti lè gòkè. Bí èèyàn lówó lọ́wọ́, ó gbọ́dọ̀ gbìyànjú. Bí èèyàn ò sì lówó lọ́wọ́, ìgbìyànjú yìí ni Ọlọ́run ó wò. Ọlọ́run ṣe kí ni? Ó ṣe fi ìbùkún sí ìrìn àjò wa. Ẹ jẹ́ ká gbìyànjú nínú ayé. Ẹ má jẹ́ ká ya ọ̀lẹ. Ìmẹ́lẹ́ ò lè gbéni débi gíga. Ìmẹ́lẹ́ ò sì lè gbéni, kò lè mú yàn kó lówó lọ́wọ́. Èèyàn ò sì lè dé ibi tí ẹgbẹ́ ń dé nípa ìmẹ́lẹ́. But ìgbìyànjú ó ṣe pàtàkì, ó sì ṣe kókó nínú ìgbésí ayé ẹ̀dá. Ẹ jẹ́ ká gbìyànjú ká lè dọlọ́rọ̀. Ẹ jẹ́ ká gbìyànjú ká lè dọlọ́lá. Bẹ́ẹ̀yàn bá lówó lọ́wọ́, gbogbo àwọn táwọn wò lókè lénìí, wọ́n gbìyànjú ni. Kì í ṣe pé ojú lásán ló gbé wọn débẹ̀. Ìgbìyànjú òun ló gbé wọn débẹ̀. Tẹ́ bá wò nínú ìwé mímọ́ gan, ó ní ká gbìyànjú. Ó ní tó bá wà ní ọwọ́ wa lòun ó fi ìbùkún sí. Èèyàn kan lè wà nínú ilé kó mọ sọ wípé owó ń bọ̀ wá bá òun. Tí ẹ̀dá bá mọjọ́ tí ó là ní, ẹ̀dá kan ò ní gbìyànjú. Ṣùgbọ́n ìgbìyànjú ṣe pàtàkì nínú gbogbo ìrìn àjò ẹ̀dá nínú ayé. Orúkọ tèmi ni Ọlágòkè Elijah Olúmídé. Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún wa, ìgbìyànjú ó ṣe pàtàkì nínú ìrìn àjò ẹ̀dá. Tí èèyàn bá fẹ́ gbìyànjú nínú ayé yìí, èèyàn gbọ́dọ̀ ní àfojúsùn. Èèyàn gbọ́dọ̀ ní èròǹgbà tí èèyàn ní lọ́kàn. Ìyẹn ló máa mú ìlàkàkà ẹ̀dá àti ìgbìyànjú ẹ̀dá léèyàn lè dé ibi gíga nínú ayé. Àtẹ́lẹwọ́ ẹni kò kí tan ní jẹ. Ohun tí èèyàn bá jìyà fún ló máa ń tọ́jọ́. Ohun tá a bá fara ṣiṣẹ́ fún ló máa ń pẹ́ jọjọ. Ìgbìyànjú ó ṣe pàtàkì nínú ìrìn àjò ẹ̀dá, nínú ìrìn àjò àti jẹ́yàn nílé ayé. Ẹ jẹ́ ká gbìyànjú. Ó dàbọ̀.